Mo kí gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí ẹ ti kọ́ ẹ̀kọ́ dé ibi tí ẹ ó ti máa kọ àyíbájìogbè. Báyìí ni a ṣe ń kọ àyíbájìogbè. Tí ẹ bá wo àwòrán tó wà lójú fọ́nrán yìí, ẹ rí pa ní pé kíkọ́lẹ̀ ohùn yìí máa ń bẹ̀rẹ̀ láti apá ọ̀tún. Bí a ṣe ń kọ èdè Yorùbá pẹ̀lú ábídòyìnbó sẹ́yìn náà ni a ó máa kọ. Àwòrán kíkọ́lẹ̀ rẹ̀ ni á yàtọ̀. Àti pé tí ọ̀pá gígùn álífábẹ́ẹ̀tì méjì bá pàdé, á di ọ̀kan ṣoṣo. Fún àpẹẹrẹ, ẹ rí pé a kọ Òdùduwà, Múyìíwá, Kọ́láwọlé, Ìrèọlá. Báwo la ṣe ń kọ? Bí a ṣe ń kọ, a ó fi hàn yín ní àìpẹ́. Èmi ọmọ yín náà ni o, Olóyè Tolúlàṣẹ Ògúntósìn Táyé, olùwárí kíkọ́lẹ̀ ohùn Òdùduwà. Èmi náà rèé o. Ká wá tẹ̀síwájú láti kọ́ wa bí a ṣe kọ. Gbogbo álífábẹ́ẹ̀tì yẹn ni ẹ̀ ń wò yìí. Láti apá ọ̀tún la ti ń kọ dé apá òsì. Àwọn àwòrán rẹ̀ ti rí yìí. Àwọn nǹkan tá fẹ́ kọ́ yín